TV. Well, welcome back to Just Rock TV. Please, if today is your first time of watching our video, don't forget to subscribe to our YouTube channel. Thank you. wà kẹ́lẹ̀ bá gbọ́ mi dáadáa. ẹ káàárọ̀ ẹ fún wa ní kí ló ṣẹlẹ̀ gangan àti pé èmi gbọ́ yín ẹ̀yin ò ní gbọ́ mi táriwó bá ẹ̀ ní gbọ́ mi táriwó bá wà níbi tẹ́ bá wà ẹ ní láti ní kó dákẹ́ torí ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ ọ̀rọ̀ tó important ni. ẹ gbóhùn sókè ẹ ṣàlàyé ọ̀rọ̀ fún wa torí ọ̀rọ̀ náà la máa fi sọ. ẹ máa sọ̀rọ̀ lọ kí ló ṣẹlẹ̀ gangan. Àbẹ̀fẹ́ Awíkóńkó òun ni wọ́n wá gbé ní ọ̀dọ̀ wa ń bí ní aago 2 ọ̀sán gẹ́gẹ́ ní àná so it's like báwọn. ẹ máa gbóhùn sókè lọ à ń gbọ́ yín. Okay, network, let's bear with him. These are part of the problem that a lot of Nigerians are facing. We don't break away from Nigeria, we are all in mess. Continue to support one Nigeria. Oya. Bó ti yẹ pé wọn ò rí yẹn provide wọn ní kábà wọn ní more station ní Ilé Ifẹ̀ ibi tí ò jìnnà sí. So kò tó bí 30 minutes a débẹ̀ àbá mọ́tò yẹn àbá anybody. So gbogbo new station yẹn la wá. Bí mo ti ti dọ́dọ̀ DPO wọn gbogbo wọn la lọ bá wọn láwọn òrí case yẹn. So ó jẹ́ gbogbo nǹkan tí à ń point fún lórí ẹ̀. Ìgbà tó wá di aago 6 àná làwa rí nọ́mbà yẹn pé wọ́n pè tó wá ní Òṣogbo ni àwọn wà. So kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gbà wá báyìí o because dáyé pé. ẹni sùúrù nọ́mbà talẹ̀ pè tí ẹ fi bá wọn sọ̀rọ̀ tó fi ní CID Òṣogbo làwọn wà torí láti máa gẹ́ẹ̀tì gbogbo pọ́ìntì yẹn dáadáa. ṣé gbọ́ mi. ẹ ní ẹ pè nọ́mbà kan mo wá ń béèrè pé nọ́mbà ta lẹ pè tí ẹ fi gẹ́ẹ̀tì nọ́mbà Àbẹ̀fẹ́ gangan fún rẹ̀. bẹ́ẹ̀ni nọ́mbà torí fóònù ẹ méjèèjì náà gbà. ok fóònù ẹ méjèèjì yẹn dẹ̀ wà hàn tá a pé láti tí nǹkan ti gbé àgbóhùn ẹ̀. So ìgbà tó wá di 6 lánàá tí wọ́n pèkì ẹ̀ ìkan lára àwọn officers yẹn ni kó tó di pé wọ́n gbé fún un. So nǹkan tó dẹ̀ sọ náà ni pé Òṣogbo ni àwọn wà. So àmọ́ pàtó ẹni tó gbé torí gbogbo kọ́mọ Yorùbá kí gbogbo wọn kí wọ́n ṣùgbà wa kí wọ́n gbà wá o wọ́n gbà wá lè sọ pé torí pé à ń sọ máìlì wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a fẹ́ dúró àṣẹ Yorùbá nation káwọn kan wá máa fi kó máa dúnkòkò mọ́ wa. ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àwọn ìbéèrè kankan àwọn mélòó ni wọ́n wá àti pé ṣé wọ́n wọ yúnífọ́ọ̀mù wa ni ṣé wọ́n mú ìwé kankan wá láti sọ pé arrest warrant lélẹ́yìí fún arákùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀. wọn ò wọ uniform àwọn mẹ́ta ni wọ́n ò wọ uniform wọ́n kàn mú àkọ́fù lọ́wọ́ nǹkan kan tán mú lọ́wọ́ nìyẹn àti bọ́n. ṣé àwọn tó wá yẹn ṣé ẹ rí wọn bá ṣé òyìnbó lẹ fi bá wọn sọ̀rọ̀ àbí Yorùbá afẹ́ ó ní kankan tí mo fẹ́ mú jáde níbẹ̀ àbí èdè míì mo fẹ́ mọ̀ bóyá aráàlú èdè kan ni wọ́n bọ̀ kí má tí castigate mo fẹ́ kẹ́yìn sọ fún wa. ẹni ẹ fẹ́ mọ̀ báyá Yorùbá ni wọ́n sọ lẹ́nu àbí. bẹ́ẹ̀ ni àbóyìnbó nígbà tó dé. wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta Yorùbá ni wọ́n. ẹ jẹ́ kí ẹni tó ń sọ̀rọ̀ lẹ́yìn yẹn ó dà pé ẹni tó ń sọ̀rọ̀ lẹ́yìn a ní láti gbọ́rúkọ wọn kọ́kọ́ sọ because bí àwọn mélòó lẹ́wà ń bẹ nígbà tó dé yàtọ̀ sí àwọn mẹ́ta tó wá yẹn ẹ̀yin mélòó gan lẹ́wà lórí ìdúró tẹ́ ń gbọ́rọ̀ tó fi ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n wá gbé. àwa tá a wà ń bẹ̀rẹ̀ a tó bí mẹ́wàá ok. bẹ́ẹ̀ ni òǹkàlùkù wa ń kọ nǹkan lórí tábìlì ibi tá a wà tá a ń kọ nǹkan so ìgbà tí Abẹ́fẹ́ ṣe tán tó lóun fẹ́ wọnú mọ́tò a rí i pé àwọn pípù yẹn tán lọ
wọn lọ páàkì mọ́ lẹ́nu tó bá dẹ̀ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ti yọ àǹkọ̀ síta so the first thing tí wọ́n kọ́ béèrè ni pé ṣé ìwọ ni Abẹ́fẹ́ Awíkonko tó nǹkan tó kọ́kọ́ béèrè nìyẹn tó fi jẹ́ fi tàbí ní ìdánilójú pé Yorùbá ni wọ́n orí Yorùbá làwọn mẹ́tẹ̀ẹ̀ta. so tí bá gbọ́ yín dáadáa nígbà tóun ṣe tán ó fẹ́ wọnú mọ́tò rẹ̀ ó fẹ́ máa lọ ni ẹ̀yin wọ́n wá ń bí pé ṣé ìwọ ni Abẹ́fẹ́ Awíkonko àbí bẹ́ẹ̀ kọ́ ní èdè Yorùbá. bẹ́ẹ̀ni ó yá à ń gbọ́ yín lọ. ní èdè Yorùbá nǹkan tí wọ́n béèrè nìyẹn bẹ́ẹ̀ni. so nígbà tẹ wá stẹ́yìn náà wá súnmọ́ wọn kí làwọn nǹkan tẹ wá ń gbọ́ sétí kó tó di pé àbí bọ́ ṣe fi áńkọ̀pù sí lọ́wọ́ yẹn wọ́n kàn dráìvù lọ ni wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀ sùn á. wọn dráìvù lọ wá láti dá wọn dúró pé kí ló ṣẹlẹ̀ kí ni nǹkan tó ṣe tó ìgbà tó di pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa sọ̀rọ̀ Yorùbá náà dẹ̀ sọ lẹ́nu wọ́n ní káwá bá wọn pé àwọn ò lè sọ̀rọ̀ níbi táwọn wà yìí pé káwá bá wọn ní police station ní èyí tí ó jìnnà sí ibi tí wọ́n gbé lọ so unfortunately bá a ṣe débẹ̀ là fún ààrí wọn mọ́ àlọ́ apá DPO àbá too many people tá a bá sọ̀rọ̀ mẹ́rin wọ́n láwọn ò rí traces wọn tó káwọn ọmọ Yorùbá kan jọ kan gbà wá o àmọ́bí tán gbé lọ torí ọ̀rọ̀ tí ó sọ tán nípa ti Olúwo pé kí wọ́n má gba àwọn ọmọ Fúlàní pé kọ́ máa kó wọn sẹ́yẹ kọ́ máa pẹ̀rú pọ̀ mẹ́rin ẹran àtìgbà yẹn láti ń rí àwọn oríṣiríṣi threatening ti yìí o ó tó di pé wọ́n wá lánàá. ṣé a lè sọ pé ní kó tó di pé wọ́n wá ní àná yẹn ǹjẹ́ fìrìfìrì ti wá bẹ́ẹ̀ bí ọlọ́pàá wá ságbègbè yẹn tẹ́lẹ̀ àbí báwo. kò sí fìrìfìrì púpọ̀ ju àwọn messages tí a máa ń rí lórí tá a bá ti post iṣẹ́ tàbí tó bá ṣe live tó àwọn ọ̀rọ̀ kò bá kò pé tí àwọn ọmọ àlè Yorùbá kan máa ń sọ tó ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tá a lè fura sí torí àwọn kan wọ́n máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ pé ìwọ ọwọ́ máa tó mú ẹ kìíní kan máa nǹkan báyìí là ń rí. àwọn tó wá yẹn ṣé mọ́tò ọlọ́pàá ló gbé wá àbí personal vehicle ló gbé wá. Pensu Camry kan ló gbé wá golden colour báyìí ó náà gbé wá. ǹjẹ́ wọ́n gbé mọ́tò Abẹ́fẹ́ náà lọ. wọ́n gbé mọ́tò tiẹ̀ náà lọ pẹ̀lú wọn. ṣé inú mọ́tò tiẹ̀ ni wọ́n bá lọ ni àbí mọ́tò Pensu Camry tó gbé wá yẹn inú mọ́tò wo ni Abẹ́fẹ́ fi bá wọn lọ àti pé ta ló wa mọ́tò yẹn lọ. àwọn ìkan lára wọn ló wa mọ́tò yẹn lọ ọlọ́pàá ló wà ìkan lára wọn ló wà so inú títí wọn náà gbé Abẹ́fẹ́ sí tó ìkan wọ̀ jáde nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n á ń wa ti Abẹ́fẹ́ tẹ̀lé wọn. so àwọn mẹ́ta péré náà ni wọ́n wá kí ni. àwọn mẹ́ta ni wọ́n wá tí wọ́n dẹ̀ gbé ìbọn lọ́wọ́ tí wọ́n dẹ̀ fún wọn kọ̀. irú ìbọn wo ni wọ́n gbé dání ṣé ìbọn kéékèèké àbáwọn onígúngùn irú ìbọn wo ni wọ́n gbé wá ṣé ìbọn ńláńlá ni àbáwọn oní kéékèèké. ìbọn gidi ni o kò ṣe pistol ìbọn AK-47 nínú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé recognize AK-47 nínú ẹ̀ tó ìbọn mẹ́ta náà gbé lọ́wọ́ níbọn ńláńlá ráàbù náà gbé lọ́wọ́. so àwọn tó wá nísìn àti clear pé àwọn tó wá wọ uniform àwọn mẹ́ta ló wá wọ́n gbé Pensu Camry golden colour wá wọ́n dẹ̀ gbé nígbà tó dẹ̀ máa wá bí around 2:00 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ìyẹn on the 4th of March 2021 lánàá òun ṣe tán ní inú ètò tó ń ṣe lọ ó fẹ́ máa darí lọ síbi tó bá fẹ́ lọ ni wọ́n blọ́ọ̀kì mọ́ lẹ́gbẹ̀ẹ́ ǹjẹ́ yìí ní òye lẹ́yìn ìgbà tó lọ tán bí àwọn kan rí mọ́tò yẹn tó ti páàkì dé sílẹ̀ nítorí pé báwo ló ṣe mọ ibi tó wà gangan ẹ ní láti fún wa ní information bí tí wọ́n ti gbé yẹn gangan bọ̀ mo kàn fẹ́ láì díà ṣé wọ́n ti páàkì mọ́ lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ ni ṣé àwọn kan ti rí mọ́tò yẹn ni kò sí kó ṣe kíkan bá ṣẹlẹ̀ ará àdúgbò àrí pé mọ́tò kan ti kọjá bí àmẹ́jà bẹ́ẹ̀ mẹ́ta àbí tó kàn dẹ́ sílẹ̀ tó ń dúró pé kó jáde kó wá fẹ́ confirm pé ṣónítọ̀hún yẹn ni àbí kò ń ṣòwò nítorí ẹni tá à ń sọ̀rọ̀ yìí kò ń ṣe gbogbo èèyàn ló mọjú ẹ̀ èmi gan tí ìrojú ẹ̀ rí báyìí bá ṣe ń sọ̀rọ̀ so báwo ló ṣe wá mọ̀ pé òun gangan nìyẹn. ẹ wo ọpọlọ yìí ò ní jọba wọn ní tí ò bá ti lọ́wọ́ onílé nú àlejò lè máa júwèé ní lọ́sẹ̀ èkó onílé sí so ọ̀rọ̀ yẹn kì í ṣe wá ní kàyéfì because èmi tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí Àjànàkú Akéwì ni kò sẹ́ni tó mojú àwa méjèèjì ẹni tó mọ̀ wá ohun wa nìkan náà máa ń gbọ́ káàkiri àgbáyé kò sẹ́ni tó mọ ojú wa so ìgbà tó ní kó wá síbi bẹ̀yẹ lánàá nǹkan kan tá a mọ̀ ni pé mọ́tò tó ń gbé wá yẹn ẹnìkan wà nínú ẹ̀
nítorí iwájú bíbẹ̀ òjìnà sí ibi tí everybody lè park sí gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti lè ṣe fàájì tó ẹnìkan tó wà nínú ẹ̀ àmọ́ irúfẹ́ ẹni tí ó jẹ́ lẹ́tà láti mọ̀ pé òun ló ń ṣọ́ mọ́tò tí abẹ̀fẹ́ park sílẹ̀ pé ẹni tó ní ó máa tó dé tó ẹnìkan nínú wọn náà bọ́ sínú agboolé ó jókòó síbẹ̀ tó ìgbà tí aláyé ṣe tọ́jú lóhùn. ẹni sùúrù kíkọ mo fẹ́ clear àárín yẹn ẹnẹ́nìkan ó jókòó ṣé lára àwọn ọlọ́pàá yẹn náà ni ó kàn dọ́gbọ́n. lára àwọn ọlọ́pàá yẹn ni bẹ́ẹ̀ ni lára àwọn ọlọ́pàá yẹn ni inú mọ́tò ló wà tó ń tẹ fóònù tó yẹ pé àmọ́ irú èèyàn tó ń jẹ́ wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó ti ń sọ mọ́tò rẹ̀ tó pẹ̀lú òye tiwa ẹnìkan ti wà tó ti ta wọ́n lólobó pé ẹni báyìí mọ́tò ẹ̀ lélẹ́yìí ṣùgbọ́n àmọ́ ẹni yẹn tó mọ́tò ẹ̀ nìkan ni wọ́n rí kó tó di pé wọ́n pààkì wọn ò mọ ibi tóun gan wà. ok wọ́n tí wọ́n wò ní pé ó fẹ́ owó yá ẹni tó ní mọ́tò yìí ajáde síta bẹ́ẹ̀ ni. ó dà kó tó di pé màá fi yín sílẹ̀ torí a máa ṣe update lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ìgbésẹ̀ wo lẹ ti wá ń gbé báyìí lórí ọ̀rọ̀ yẹn yàtọ̀ sí pé àwa ti bẹ̀rẹ̀ sí í fi tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire àtàwọn tó sì sọ pé nàìjíríà ni wọ́n àtàwọn tó wà lókè òkun àtàwọn tó wà nílé ìgbésẹ̀ wo lẹ ti fi gbé báyìí àti pé. ara ìgbésẹ̀ tá a gbé òun náà ló jẹ́ kí ẹ̀yin yìí náà mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ àkọ́kọ́ nìyẹn then àti kọ́ńtàtì àwọn èèyàn wa láti bá kábíyèsí sọ̀rọ̀ ìyẹn ọ̀nà ìrìnsà orí ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n ti gbé. ok understand. àgbọ́yé. kọ́ńtàtì wọn. ok then a tún ti bá olórí Ṣubúọlá sọ̀rọ̀ ìyẹn Ìyálájẹmọ́rẹ̀ mi. ok so àwọn yẹn náà ti láwọn máa bá wa pè CP ní Òṣogbo. ok àmọ́ gbogbo ọ̀rọ̀ yìí báyìí a kò gbé ìgbésẹ̀ ní àti ìmọ̀. kí ló máa bá jáde. àpè nọ́mbà méjì yẹn. àná wàá ti gba fóònù wàá ti pa fóònù yẹn ò ní sí lọ́wọ́ ẹ̀ mọ́ wàá ti pa fóònù yẹn. gbogbo ọmọ Nàìjíríà kan gbà wá kọ́ má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Àbẹ̀fẹ́ o. ó dà nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Àbẹ̀fẹ́ o. ó dà ẹ ṣe gan alàgbà mi èmi á tún máa bá yín sọ̀rọ̀ ẹ jẹ́ kí èmi máa bá ètò nìṣó èmi àti yín á tún máa sọ̀rọ̀ lẹ́yìn tó bá ṣe ń lọ èmi á máa fi tó àwọn tí à ń bá sọ̀rọ̀ á máa fi tó èmi àti yín á tún sọ̀rọ̀ lẹ́yìn ẹ ṣe gan ẹkú àdúrótì ó máa ṣeéṣe láṣẹ Èdùmàrè màá bá yín sọ̀rọ̀ later. For the benefit of our Yorubas brothers and sisters that might not have understand what has been said by the caller, because when we speak English, so many people get a little bit angry, upset, thinking maybe we want to satisfy our brothers and sisters from the Biafra. Yes, we can't satisfy them. They are fighting for the same cause, just like us. But we have to remember that we have so many Yorubas, even living in Nigeria, that do not understand Yoruba. So taban communicate, lóde Yoruba nìkan, how do I get a message to my brothers and sisters, our children that do not understand Yoruba? And that is why we must speak English. Some sure do not speak English. That is fine. Pure Yoruba. But me, on this platform, we mix it together. But let's go back to the conversation. What the person that spoke to us was giving us a background. A lot of you, let me just show you what you might have seen of this person we are talking about. But before I do so, let's first hear the audio that was released just after it was released yesterday. I've seen a lot of you commenting, oh, it's not this, it's not that. Okay, so because it's not in support or is talking about Yoruba Nation. This is not about Yoruba Nation now. He's a Yoruba man. And we must stand shoulder to shoulder with every single Yoruba, even Omoyele Sowore. And that is what you need to understand. If you say it is because I am speaking, I'm saying because we are a Yoruba Nation. So entoba munisi, o láti jẹ́ ento jẹ́ pé tó ń sọ̀rọ̀ Yoruba Nation nìkan. This is injustice that is taking place on a daily basis. So many people are facing this same difficulty that millions of people do not even know. When there is no light, people are facing injustice. When people are dying on the road, people are facing injustice. When people are dying because of the social welfare, that is injustice, regardless whether they are even Yorubas or Igbo or Middle Belt or South.
So you must, as Yoruba people, be patient. Ẹ láti ṣe sùúrù. Nǹkan kí nǹkan tó bá máa sọ. Tá a bá ṣe sùúrù, àti fẹ́ da gbogbo ẹ̀rú nìyẹn. Omoyele Sowore says it's not Yoruba. And so flipping word. Let me be careful with my word this morning. Ṣé nígbà tó jẹ́ ṣé kó ṣe wá mú Omoyele Sowore? Is that the way it's done? Where you are living as a diaspora, or where you are living here inside this shit old country called Nigeria? A lot of you outside will be pointing finger. Omoyele Sowore is not supporting us. It doesn't matter. It's a moving train. Not everybody should support us. And that does not mean we have to wait for them. Amama Bashelon, Wama Bawa Lenwe. Wama Bawa Lenwe ni. Sorry, I'm streaming from 3 mobile phones, so my face can be a little bit, from one of them, I think the Koiki Media. So let us be careful. Koda, even Julian Assange that was kept in the one of those ambassadors, remind me, he was there for more than 3 years. Under house arrest inside the I can't remember the embassy. So when people are speaking, and that is even somebody don't sorrow against American government up to now, and I think they might cross the case as well from what I'm from the latest update. So let us be careful, especially the Yorubas. It doesn't matter. We leave them alone and we continue to focus on where we are going. I have used the word focus so many times. No! Ọmọ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ló ti gbé. Ecuador embassy, ẹ ṣé gan. Thank you very much, mami. Ecuadorian embassy. Julian Assange, that had so much secret information of the whole world, was kept there, and up to now he has not been extradited to America. So what are we talking about? So ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ra wa. A lot of you might not know who I'm talking about, but I'm just going to show you what you might know in terms of his own dressing. That is the way he wants to dress. That's fine. Àwọn kan ní kò gbójú síta, kò ṣe kíní kan kò gbójú síta náà nísìn. Àwọn kan kọ́ ló fún wọn ní information tó fi sọ pé ẹni tó dúró yìí o Awikonko nìyẹn, because àwọn mẹ́ta tó náà wá, the 3 people that came according to the caller gave us information that the 3 people were already inside the area waiting for the owner of that vehicle. How did they know that that vehicle belongs to Awikonko? I will open the phone line so that we can also, so that it's not just going to be Koiki Media that is talking. I want you also to have opportunity to get your voice, but please do not call yet. I just want to show, our people that do not know who we are talking about. Once again, my name is Olayomi Koiki. I want to give you the last broadcast he must have done. This is him, for the benefit of those of you that do not know who we are talking about. I'm going to just fast forward a little bit. Let me just pause that. Is it not the same intel that must have been given so that, they were waiting for Chief Sunday Adeni Adeyemo Igboho Oòṣà last week Friday? This time last week Friday, nobody knew that some DSS were waiting for him on the motorway, right here on Lagos Ibadan Expressway, right opposite, Guru Maharaji. He was still getting ready, but somebody, somewhere, gave the intelligence. And I think, just let's hear a little bit more from our brother that has been kidnapped, because I'll use the word kidnapped, not arrested. But definitely somebody gave out an information of somebody that dressed like this, that nobody knows his face apart from the voice. So it must be somebody. For what? Nigeria will break. It doesn't matter how it's going to break. Ó máa lọ níjọ́ kan náà ni. Díẹ̀ ló kù, à ń fẹ́ lọ́wọ́ ni. À ń fẹ́ lọ́wọ́ ni. Nílẹ̀ wa, à nígbà.
Let's hear again from my brother Awikonko Akondoro. Storage facility gangan tí ò sí ọ̀nà àti preserve ẹ̀ kó má bàa bàjẹ́ nínú oòrùn lásìkò ẹ̀rùn. Àwọn gangan ti mọ iye àdánù tó ti wọlé tó àwọn. Mo rẹ́ nìkan tó ń ṣàfihàn tòmátò tí wọ́n tà fóun ní ṣémìnà ni tòmátò 120 naira. So what am I trying to say here? In a situation where, you know, we have a country, ṣé bó ṣe wọ́n arrest èèyàn nílùú òyìnbó nìyẹn, where an officer will come to my house without an arrest warrant, a máa bára wa jẹ̀ṣẹ́ gidi ni. Àwọn kan tẹ̀ ní ṣe. A máa jọ bára wa jẹ̀ṣẹ́ gidi. But this is why we say the injustice is just too much. Even if this country was working, we still have the right to criticize any government, regardless of which government is there, regardless of which chase is there, regardless of the local government. Bó ṣe láti wà nìyẹn. But in a country where everybody is not doing anything, everybody is keeping quiet. Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? Is this the way we are going to continue? And nobody wants to say anything. Everybody is keeping quiet. The message was sent to me just about 2100 hours yesterday, but because we were so busy, we didn't get to the house until very late in the midnight. Because I'm sure a lot of you saw that we were in Ekiti and we went to do campaign awareness in Akure. Continue to support One Nigeria. One Nigeria that is not working. We traveled on a road yesterday for 1 hour. Kò sí mọ́tò kankan lórí road yẹn apart from the convoy àwọn tá ń lọ. Because everybody is scared. Everybody ti sá kúrò lórí títì. 1 good hour. I timed it. 1 hour we drove yesterday on our way back from Ekiti. No good road. No one single vehicle was there apart from the convoy tó ń lọ. Èèyàn mélòó ló lè ní escort tó máa fi gbé ọlọ́pàá káàkiri. Àbí tó máa ní security tiẹ̀. Ìyẹn la ṣe sọ fún gbogbo yín. Enough is enough. Let's exit from this shit hole country. It's not working for anybody. And I don't want to see anybody saying, Awikonko support and so bloody what? Torí pé kò support ayé ká fi sílẹ̀ nísìn. Ẹ wo bó ṣe kidnap man kan náà tó wá láti ìlú òyìnbó until tá bẹ̀rẹ̀ sí pariwo lọ release ẹ̀. For 3 years he was kept in remand. Ẹ mọ ọmọ Yorùbá tó fi sí prison tí yàn kankan sọ kankan sí. Injustice all over the place. And my message is that it's because we don't want to focus on so many things. We want to concentrate on what we are doing. But this is a media person that we must speak up for. Let's hear the audio that was sent to me yesterday. Once again, a very good morning. Somebody said I should calm down. I don't understand when people say